ẹ má parọ́ mọ́ mi ò bú aláàfin lásìkò tí mo ṣàbẹ̀wò sí ọ̀ọ̀ni. Ajìjàgbara fún ìran Yorùbá ní olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ní ọ̀rọ̀ tó ń lọ káàkiri pé òun bú aláàfin ti Ọ̀yọ́ lásìkò tó ṣàbẹ̀wò sí Ọọ̀ni Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì láìpẹ́ yìí. Nínú fọ́nrán fídíò kan tí Ìgbòho gbé jáde lálẹ́ ọjọ́ Sátidé tó kọjá ló ti sọ pé ṣe ni wọ́n ṣì òun gbọ́ nítorí òun kò lè sọ̀rọ̀ àléébù sí Aláàfin ẹni tó pè ní bàbá rẹ̀ láéláé. Gẹ́gẹ́ bí Ìgbòho ṣe wí, bàbá mi Olúgbọ́n pè mí lórí fóònù pé Aláàfin gbàgbọ́ pé mo sọ̀rọ̀ àbùkù sí àwọn lásìkò tí mo ṣàbẹ̀wò sí Ọọ̀ni. Mo fẹ́ sọ gbangba báyìí pé mi ò bú Aláàfin rárá, mi ò sì lè bú wọn. Aláàfin kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ni mo ti wá, bàbá sì ni Aláàfin jẹ́. Ìgbòho ṣàlàyé pé àwọn onílù àtàwọn olórin tí wọ́n wà láàfin Ọọ̀ni lọ́jọ́ náà ni wọ́n kí oríkì ìdílé òun náà sì bá wọn parí rẹ̀. Bẹ́ẹ̀ lòun ṣe nígbà tí òun ṣàbẹ̀wò sọ́dọ̀ Aláàfin gan fúnra rẹ̀. Ó ní bí àlàáfíà yóò ṣe wà láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá jẹ́ òun lógún púpọ̀, òun kò sì lè fẹnu sátà orí adé kankan lábẹ́ bó ti wù kó rí.